Celebrating my daughter's birthday each year gives me joy. So says your mom. Mariam Oluwadamilola Temilade Salaudeen. Let's try the music good. Abo Eri, Abo Ajini, Abo Memeturume, Abo Poro, Abo Eri, Abo Ajini, Abo Memeturume, Abo Poro, Anayimi Memeturume, Abo Poro, Abo Eri, Abo Ajini, Abo Memeturume, Abo Poro. Olùdáyé Olódùmarè ó ṣé o. Òní lọ́jọ́ ìbí Mariam Olúwadámilọ́lá Tèmiládé Salaudeen ọmọ Abọ́sẹ̀dé. Ọmọ wọn ní Kogi State Òkéné. Ọ̀gàmìnànà níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ wọ́n mọ̀ pẹ́ dá. Ìyá ẹ̀ ní kí n bá ń forin tí mo kọ́kọ́ kọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá sáyé. Ọlọ́run tó dá Mariam sí, Ọlọ́run tó dá Olúwadámilọ́lá Tèmiládé sí. Tèmiládé o, dìde kí o tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ lára rẹ. Mariam o, òní lọ́jọ́ ìbí rẹ o, kú oríire, oríire ti rere. Mariam, ó ti ṣàṣeyọrí lórí ẹ̀kọ́ rẹ, wàá ṣàṣeyọrí gbogbo tó kù kó ṣe nílé ayé. Ò ní kú ní kékeré, ò ní sọnù, wọn ò ní jí agbé o. Mariam, ọkọ ọba ò ní ṣá ọ lẹ́sẹ̀, àdá ọba ò ní ṣá ọ lẹ́sẹ̀. Ò ní kó báyàn, wọn ò ní kó bá ọ, ò ní dáná, ò ní rọrùn, ò ní ráre nílé ayé ẹ. Ọlọ́lá ni dádì ẹ, olówó ni màmá ẹ, olóríire ni mọ́dà ẹ, wàá ṣoríire kalẹ́ ni. Nìṣó ní Ọ̀gàmìnànà nílé dádì ẹ, jáǹkì ẹ lórí kì í dílé yín gangan. Òjò bèkè wá nìkan ṣọ́nà gọ́dọ̀. Ọtítí ọ̀yẹ́nẹ̀ ọtítí, òjò bèkè wá nìkan ṣọ́wọ́wọ́. Ó yáwọ́ gàgàgàgàgàgàgàgà ọmọ àtolú náà. Ọmọ àtolú náà o. Gbéra ńlẹ̀ kò dìde, arise and shine, it's your day. Kí n bọ́ ọdẹ ìkálẹ̀ tí ṣe lé yeye tó bí ọlọ́mọ. Àgbé o ọmọ ìkálẹ̀, àgbé o ọmọ ìkálẹ̀, ègúdú ègúdú, kí jẹ́ ń dá. Odidi ọmọ rẹ o, odidi ọmọ, odidi ọmọ rẹ o, odidi ọmọ, aráyé wà wò odidi ọmọ. Mariam Tèmiládé Olúwadámilọ́lá o, ọmọ aṣọ̀gbọ́n o, wẹ́sọ̀mọ àlè, wẹ́sọ̀mọ mẹ́gbàmẹ́gbà o, àfọwọ́ ìjú elébarẹ̀ ọmọ máa jẹjú, ọmọ rere wo wa ní o, wo soríire. Ọmọ aṣọ̀gbọ́n àgbẹ̀ o, ọmọ ògbóhùn dúró, ọmọ amúdà pépé bá ná ẹ lówó. Ọmọ ríye rọmọ bí ẹni rúgbàdókò, gbéra ńlẹ̀ kò dìde, it's your day. Ọmọ Abọ́sẹ̀dé ìyá mi olóríire, Abọ́sẹ̀dé ìyá tòótọ́, Abọ́sẹ̀dé abiyamọ tòótọ́ tí ò rojú owó kó tó tọ́mọ rẹ̀. Abọ́sẹ̀dé o ti ṣiṣẹ́ ọmọ, wàá jèrè ọmọ, ọmọ ò ní kú mọ́ ọ lójú, ò ní fojú sunkún àwọn ọmọ rẹ̀. Abọ́sẹ̀dé o kú oríire o. Ìyá mo fìyìn fólúwa, ìyá Mariam mo fìyìn fólúwa. Àbúrò Mariam, ẹ̀gbọ́n rẹ ní sọjọ́bí, ìwọ náà ní kú mọ́ yèyé lójú, ò ní bọ́ sọnù mọ́ yèyé lọ́wọ́. Mo fìyìn fólúwa, a ó fìyìn fún Olúwa nítorí tìẹ ni. Ọlọ́jọ́ bí òní Tèmiládé òjò bèkè wá nìkan ṣọ́nà gọ́dọ̀. Èmi màmá Oríkì ni mò ń kì ẹ́, Ayọ̀ Bánkálẹ́ lèmi jẹ́, ó kú oríire. Ó ti ṣọdún yìí, a máa ṣe next year tówó tọmọ. Lágbára ọba tó dá ayé